ọpẹ́ o. Ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin nílé padà, ẹ máa bá èdè ibẹ̀ ṣọpẹ́. Mọ̀mí Ọláoyè ló pé 60 years lónìí o. Mo bá a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Ìwọ lọmọ ayérayé o, ẹ̀kẹ́rin nínú iná, gbogbo ìdílé Jèsè, ọba tó dá ọ sí, tó pa ọmọ, tí ò fi ọ́ lékú lọ́wọ́, tó dáàbò gbogbo ẹbí rẹ. Adébíyìnpé Ọláoyè, orúkọ là á pọ̀ ọba aládé o, orúkọ là á pè ọba aládé níbi gbogbo. Ó yá nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ Ọ̀yọ́ Aláàfin o, Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Ikú bàbá